سبحانك اللهم وأعنانيك سبحانك اللهم وتعاليت سبحانك اللهم والعز إزارك سبحانك اللهم والعظمة رداؤك سبحانك اللهم والكبرياء سلطانك سبحانك من عظيم مع عظمك سبحانك سبيت بالعالى تسمع وترى ما تحت الثرى سبحانك أنت شاهد كل النجوى سبحانك مودع كل الشكوى سبحانك حاضر كل مله سبحانك عظيم الرجاه سبحانك تعلم وزن السماوات والأرض سبحانك تعلم وزن الشمس والقمر سبحانك تعلم وزن الفيل والأواع سبحانك تعلم وزن الظلمة والنور سبحانك تعلم وزن الريح كم هي من مثقال ذرة سبحانك تعلم وزن الفيل والهواء سبحانك عجبا من عرفك كيف لا يخافك سبحانك اللهم بحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك اللهم صل بحق بيوتي ilé náà ni wọ́n ń pè wọ́n lè wá fi àpìtì ilé yẹn sí kankan tá a pé mẹ́sáàsì ni wọ́n lè rí ọlọ́run tá a pé chọ́ọ̀ṣì ni wọ́n lè rí ọlọ́run tá a pé ilé tí ìyẹn lè yà tí o sanwó tí o sùn tí o jáde yọkẹ̀ ìyẹn ní hòtẹ́ẹ̀lì tẹ́tí rí gbogbo ẹ̀ ilé nìyẹn wà yẹn it only means it is possible for you to be in the house of the Almighty Allah but that is not enough like for you to be in the presence of the Almighty Allah. But only being in His house, but only being in His presence. In fact, I so that Ali Farabale within some 20-25 minutes, the lecture will be through, inshallah. Although you are the organizers, we were late 3 topics on air, only topic. So which topic I can move? Let me give you options of 3. We are celebrating Father's Day. It could be a topic. You know, yes, we celebrate Father's Day today. It could be a topic. 1. We could talk on the last 10 days of Ramadan. That could be a topic. We could choose, or to come here, we could choose a topic that is general, like Islamic solution to peace in the universe. I don't know which one the man. We're talking what the topic Father's Day, Islamic solution for peace. Gratitude, Islamic solution to peace. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين عونا ومستعانا. The whole world is aching, is ailing. Gbogbo ayé ni ìnira ń bá. Gbogbo ayé ni. There is no place in the center of the universe lónìí títí wọ́n bá wọn. If it is either natural disaster, man-made disaster, economic disaster, social, moral, gbogbo ẹ̀ ló ń hẹ́kì. Èyí tí ò dáa rárá òun ni the moral disaster. Fún mi sọ yẹn ló pé economic disaster ló yẹ kí n pick. Bí yẹn bá ní gbogbo owó ayé mo ń ṣe intro ni o. Tí yẹn bá ní gbogbo owó ayé. Nǹkan tó máa lò ní owó yẹn lójúmọ́ ní kó jẹun kó dẹ̀ sùn kó ríbi sùn. Gbogbo yòókù àmọ́ ni. Nǹkan tó kàjẹ́ ló lè yàtọ̀ ó jẹ náà ló jẹ. Ibi tó sùn ló lè yàtọ̀ ó sùn lé náà ní. Sọ́dẹ̀ tó sùn abẹ́ bíríìjì òun náà sùn lé ní. Ó rí ibìkan sùn ní. Ẹ mọ̀ pé níbẹ̀ ẹ̀jẹ̀ nínú philosophy ọlọ́run máa ń ṣe kí nìkan pè ní àwọn philosophers pè ní theory of draw. Theory of draw let's read a man that is no worth of 100 million. Only worth of 100 million. Tó bá fẹ́ sùn environment yẹn gbọ́dọ̀ wà conducive atmosphere yẹn yóò unique ilé rẹ̀ náà gbogbo bẹ́ẹ̀dì gbogbo owó àwọn òkè dáadáa AC everything. Yóò tún lo òògùn tó sùn ní o. Kẹ́tí bá tún jí kàkà kí blood pressure tún lọ lè yóò tó high. Ẹ wà rẹ̀ nìkan òun ó kàn wọ́ọ̀tì 100 naira lẹ́gbẹ̀ẹ́ títí ló sùn lórí gọ́tà eṣinṣin jẹ́ èyàn mú jẹ́ ó tún palala ó máa ń
ọkàn ẹ̀ balẹ̀ bí nǹkan mi. Yóò tún jẹ́ ọpá. Lánàá tàbí kìí ṣe sùúrù lánàá a lọ sí ìjọra bá díà ibi tá a wá gbà lóde ẹlẹ́ṣin ibi tá a gbà ibẹ̀ yẹn àni mọ́tò tẹ̀ ṣe nígbà tá a kọjá mẹ́. Ẹ̀mọ̀ kẹ́tọ́ wá fọ́ níbẹ̀ ni pé àwọn tí mo rí mbẹ̀ they were so happy tẹ́ bá ní ojú wọn wọ́n wà so inú wọn kò ní ìwádà wò lélẹ́ yìí ẹwọ ayọ́rọ́ yìí they are so happy ẹ̀rí happiness ló wà lójú wọn ẹ̀rí lọ́dọ̀ àwọn ènìyàn yẹn. Ṣé o pé ẹlòmíì sì tán bá parí ẹ̀rìn ẹlòmíì kó tó rẹ̀rìn àbí kó lọ 1,001 lakh kó lọ ra seat kan ní 10,000 àbí kíní kan ẹ̀rí fake ni o ẹ̀rí ẹ̀rí irọ́ ni tí Ọlọ́run bá pààyàn lẹ́rìn irọ́ ni gbogbo yóò kàn máa rẹ́rìn kíkan ni but ṣẹlẹ àwọn tí ń wo yẹ inú wọn kan nínú ẹmu wọn ẹ̀jẹ̀ ẹ̀sìn ojú wọn tí ń wò ó yẹ kí gbàgbé ibi tó ń gbé ó yẹ kí gbàgbé ibi tó ń gbé ẹ̀ẹ́dẹ̀ tí bomi ti gbé wò pé àwọn tó wà ní ìlú ọkàn wọn balẹ̀ nínú wọn tó bá ojú wọn kóró ni wọ́n sì tí ń bẹ́ ní ọkàn yẹn hẹ́bì ìgbẹ́ tó wà ní ọkàn yẹn hẹ́bì ẹ dákun kan tó yẹ kí n sọ bẹ́ẹ̀ ni pé mo fẹ́ ká kọ́kọ́ dúpẹ́ fọlọ́ your attitude to gratitude determines your capacity to receive more. Bí ẹ bá ṣe lè dúpẹ́ sí lọ́lọ́run ṣe ṣe fún sí. Bí o bá ṣe lè dúpẹ́ fọlọ́run sí lọ́lọ́run ṣe ṣe fún yẹn sí. Kì í ṣe ọ̀rọ̀ àhesọ. Mo sọ bí ní kòròdú àti bọ́ǹsì. Ọlọ́ba kan wà. 2 angels. Wọ́n láwọn angels méjì. Wọ́n ní okay, angels yẹn ṣe ẹ̀dá bíi tiwa. They are created from light. Ìgbàlẹ̀ náà fi dáhùn. So wọ́n ní this body, this flesh wọ́n ní. But Ọlọ́run fún wọn lágbára wọ́n lè transfer God to anything. Wọ́n lè di ènìyàn, wọ́n lè di ẹranko, wọ́n lè anything wọ́n lè di wa. Àwọn mọ̀lẹ́kà méjì yẹn Ọlọ́run wá ní kí wọ́n di èèyàn. Àwọn náà dẹ̀ mọ́ ní Iraki, ọ̀kan sí ní ọ̀kan. Wọ́n wá dé ìlú tó dé sí yẹn, òjò pa wọ́n wọ̀ ní yẹn, wọ́n wá kànlẹ̀kùn olówó kan pé ẹjákùn, ẹjá aṣọ bí ìpìlẹ̀ fi mọ́, ebi dẹ̀ ń pa wá, ẹ̀bá lè fún wa lóúnjẹ, ẹ̀dẹ̀ fún wa láṣọ kan kájẹ̀ fi chéǹdì ilé. Olówó yẹn bá gbé wọn dànù. Àtọ́já táwọn yẹn sọ pé mọ́jẹ̀ gbé wọn bá ní ẹ̀sùn kàrándà mi ẹ̀jà yìí. Kò fún wọn lówó, kò fún wọn lóúnjẹ, kò tọ́jú wọn, ọ̀rọ̀ ayé chéǹdì aṣọ. Ìgbà tí ilẹ̀ wa fẹ́ mọ́, wọ́n á fẹ́ lọ wá rí mọ́ǹtì kan, mọ́ǹtì yẹn ilé ẹni tó lówó yẹn bí yẹn kọ́lé sí mọ́ǹtì hill ni ibi àpáta kan tó wà níbẹ̀ ihò kan wà níbẹ̀ èyí tó wá jẹ́ sínú náà mọ̀lẹ́kà yẹn ó bá lọ di ibẹ̀ ó lọ di wọ́n ló mú ẹ̀wọ̀n they have that power láti ṣe a lot of things easily tí ò ní náírà effort táwọn fi ṣe ó produce cement everything ó rẹ̀ bẹ̀rẹ̀ pa èyí tó jẹ́ gíní ẹ̀ ó ń wò pé kí ọkùnrin yìí ṣe nínà ìjọ kejì ọkùnrin láti sí ìlú yìí ibi tó láti sí yẹn òjò tó pa àwọn ọbẹ̀ náà ni ẹni tó wá dé sí lọ́dọ̀ ní ẹ̀yẹ jẹ́ tálíkà ó ní two room apartment room and parlour ẹ̀ṣẹ̀ alálejò ló pa wá àwọn ẹ̀kún wọn láṣọ wọ́n ti ń jẹ aṣọ ní kankan ọkọ àti ìyàwó àtàwọn ọmọ mẹ́ta wọ́n sun parlour wọ́n ní káwọn mọ̀lẹ́kà méjì yẹn sun yàrá wọ́n wá sùn àmì ìdí ti sun yàrá yẹn àti wá di òru source of livelihood ọkọ àti ìyàwó yẹn pé wọ́n ní mọ̀lú abo ẹyọ kan wàárẹ̀ náà ló máa ń fún ló ń tà ní oúnjẹ wọn. ó ń gbé áfíríkà nínú wọn sọ sílẹ̀ tẹ̀sí. ó wá ní wọ́n wá ń lọ láàárọ̀ lókè èyí tó wá jẹ́ junior yẹn ó wá sọ fún èyí tó jẹ́ senior mọ̀lẹ́kà yẹn pé look nǹkan tẹ́ ṣe lé àná àti ìjẹta kò wá reasonable o àwọn tó ń ṣe wọ́n lálejò ẹ bá wọn dí ilé wọn tí ó ní fọ́ọ̀tì ń bẹ̀ ẹ bá wọn dí èyí tó wá ṣe wọ́n lálejò ẹ̀dẹ̀ ń wò màlúù yẹn kú ẹ̀dẹ̀ ń wò tí màlúù yẹn fi kú ẹ̀ tí ẹ̀yìn tásìtì ó ní ìwọ junior mọ̀lẹ́kà the most obvious thing is not always the main thing níta máa ń wò báyìí most of the time that's not the reality. ẹ̀dá kò kájọ́ kí n rí ilé ẹ̀mọ́ ni pé àwọn tó ń gbé bá jẹ́ àyìn ordinarily ní òpè jẹ́ àyìn lágbo ni but I'm seeing joy. ẹni tó wá jẹ́ sínú mọ̀lẹ́kà wá ní pé kò yé wọ̀ ni o tí ì nímọ̀ tó mi ó ní ibi òtó orí tí mo jí yẹn source ló jẹ́ fún wọn torí gold bẹ́ẹ̀
but nítorí wọ́n ṣe dáadáa sí wa mo blọọkì ẹ̀wọ̀n ní ìlànà àwọn òkèlè àwọn tó bẹ̀rẹ̀ tí ra tí màálù wọn kú yẹn màálù kọ́ ló jẹ kó kú ọmọ ẹ̀rọ kan tó bí ló jẹ kó apara pàrọ̀ ẹ̀ fún wọn. The most obvious thing is not always the main thing. Ọlọ́run tó wá fi wá lára balẹ̀ báyìí we are humbled in the presence of the Almighty Allah. Ọlọ́run wo every second tá a bá dùn bí Ọlọ́run fi san wálé san rí mi. Tún ọ̀rọ̀ ayé wa ṣe ni kò sẹ́dá tó lè tún ọ̀rọ̀ yẹn ṣe àfọlọ́run. Ọlọ́run nìkan he is the owner. Gbogbo ta ní kéyà mo ní kíní mo ní gbá mo láwo bí abẹ́yẹn náà ní máa jẹ ìgbà wọ́n ṣe election yẹn mo ní gbá mo láwo mo ní kíní kankan ó kàn wá kò ṣẹ̀ṣẹ̀ wá ní o you are not the owner. The real owner is the Almighty God to create gbogbo ẹ̀. Àwọn ọ̀jọ̀gbọ́n ní pé that is the real ìwọ lẹ́ẹ̀bì rí èèyàn tí ń ta ankashi nínú òòrùn òun kẹ́ tó ń làágùn. If that person is the owner kò ní làágùn náà ó ní ẹ̀ náà. Lẹ́ẹ̀bì rí èèyàn tó pé ẹjẹ àfáà ní báyìí ẹjẹ láàrin ilé tẹ̀ lẹ́ẹ̀bì rí àfáà tó pé ó sọ fún yẹn pé Ọlọ́run bá ń bu lọ́mọ Ọlọ́run dẹ̀ bu lọ́mọ àfáà òun gbọ́ rẹ̀ tí ń yọrọ bí. Because that power tó fi sọ̀rọ̀ yẹn òun kọ́ ló ní ó kàn wá possession yẹn. Ọlọ́run ẹ jẹ́ wá gbàgbẹ́ yẹn lọ síbi ọ̀rọ̀ peace but kí tó lọ we have in our midst alẹ́ Muhammad sallallahu alayhi wa sallam ó ní ìzájá akúnkarí ìmùkó mi fa àbẹ̀lẹ̀mú táwọn alákọ̀ọ́lé yẹn bá dé bá yín ní àwọn ìjọ anábì ní ẹ̀kọ́ wọn lé Mustapha tí number one family ìlànà ilé ẹ̀kọ́ yìí lọ́jọ́ wa ní ẹ̀kọ́ yìí tí no matter bí yẹn ṣe lè wà generous kí yẹn wà generous kó yẹ pé ẹ̀mí ẹ̀ kú yẹ the inner chamber ilé rẹ̀ the most important part of the house òní ìbàjẹ́ ní yẹn síbẹ̀ only friends tọ́lọ́hùn bá fẹ́ràn wa kò ní ní ká má sọ́dọ̀ òun bí tí ń lọ yìí tọ́lọ́hùn bá fẹ́ràn tẹ bá yàn pé ó lè lọ mọ́ṣáláṣí dáadáa ó lè lọ church dáadáa ó lè kọ́ lọ́hùn ní preference fún ni o he won't accommodate his enemy he won't. This gathering was sweet. We have Christians in our midst. I have some knowledge of Christianity. Secondary school tí mo lọ, I have big emotion. Gbẹ́bí ẹ̀kí ṣe píkè ni pé tíṣà tó kọ́ wa láyà òkè ìmọ̀ ọkọ̀ ní Koran tó tó lẹ́wọ̀n bẹ́tà kí tẹ̀kọ́ tó mọ another one. Tíṣà tó kọ́ wa ní IRK Mr. Yusuf ẹni ẹ wà ní UK ṣe òun ni chairman board of trustee Asadabo Rahman. Èmi ni òun tíṣà mi èmi làbá mi. So wọ́n á fẹ́ akíní Mr. Yusuf ẹ jókòó jáde jẹ́ kọ́ UK. Ṣètìlì ọlọ́dẹ ṣàánú mi ní bá pọ̀ kankan mi pa ní ẹgbẹ́ àgbẹ̀. I can easily go jókòó kí n recite the books of the New Testament. Wọ́n kọ́ wa lórí nígbà yẹn. Ṣé ẹ fà mí tù? Matthew, Mark, Luke, John, Acts of Apostles, Romans, Corinthians, Galatians, Ephesians, Philippians, Colossians, Thessalonica, Timothy, Titus, Philemon, Hebrew, James, Peter, John, Revelation of John. Kò sí ìdìbò gbàgbọ́mẹ̀ àwọn oní songs of praise tí bá kà mú kò sí tẹ́lẹ̀ Nítorí àsìkò. kódà kí mo mọ̀ wọ́n débi pé mo tún mú àwọn orin ẹ̀kọ́ ní French Àyẹ̀kọ́ bọ̀. I can do that. Ó wí pé gádùn tọ́lọ̀ fẹ́ ni níjọ́ tọ́lọ̀ fẹ́ dá èèyàn the first man Adam we are not talking about peace. Níjọ́ tó fẹ́ dá èèyàn gẹ́gẹ́ Adam ló kọ́kọ́ dá léyìn ìwòkó tó wà physical gbogbo ayé rí ìgbà tó fẹ́ dá according to the Quranic illustration ọlọ́pìn àwọn mọ̀lẹ́kà pé òun fẹ́ dé èèyàn èyí tó ń dẹ̀ fẹ́ dá yẹn yóò jẹ́ representative òun lórí ilẹ̀ yóò mọ̀ represent what they call the Godhead. Nǹkan tó lọ́run tà láti sọ mẹ́rin pé èèyàn yóò rúlu gbogbo tó ń dá. Ó wá ní kò béèrè pé kó fi ọ̀rọ̀ lọ́wọ́ but àwọn mọ̀lẹ́kà àwọn náà wà wọ́n jowú wa wọ́n ní àwọn èèyàn yẹn based on pé wọ́n máa ń ní pre-knowledge nǹkan
pé kí nǹkan tó ṣẹlẹ̀ wọ́n mọ̀ para wọn ni o wọ́n wá tẹ̀jẹ̀ sílẹ̀ ni o wọ́n wá ṣe báyìí ni o bá mọ̀ dá wọn síbẹ̀ o bá jẹ́ káwa lọ because that post pé ẹ lọ represent mi yẹn ó wú àwọn mọ̀lẹ́kà ni àwọn wọn ò lè represent Ọlọ́run servant ni mọ̀lẹ́kà yìí lọ ṣe báyìí full option wọn ò ní that sense thinking faculty wọn ò ní choice rather they don't have choice nǹkan tó bá ti ní kọ́ ṣe wọn ò lè rí bẹ́ẹ̀ wọn ò lè rẹ́pù against Ọlọ́run pé no àwa nìkan lọ́run fún ní choice ọmọ èèyàn ní ó rí ibi tó dáa nínú pé àní ìbẹ̀ lọ bẹ̀rẹ̀ sẹ́yìn ìgbà tí mo wá secondary school ọ̀rẹ́ mi kan editor magazine kan ní báyìí ṣe ìsọ lórí magazine orúkọ tó fún rẹ̀ ní secondary school ní pé cost drop ẹ̀dá kí ẹ̀ mọ̀ mọ̀ pé cost drop lòun ó sọ pé ó ní òun ò láì kọ́ lọ́wọ́ fún un sí àjẹ́nà ó ní nílẹ̀ lòun fẹ́ àwa bí bẹ́ẹ̀ pé kí ló dé tó fẹ́ tó fi bẹ́ẹ̀ ó ní àjẹ́nà àwọn pásítọ̀ àwọn àfáà ibẹ̀ yẹn ò ní bọ́ọ̀bù ó ní bọ̀tí nínú wọ́n dárúkọ àwọn ẹ̀kọ́ pé àwọn tó níbẹ̀ yẹn máa dùn gan ní ìyá lómi eré Ọlọ́run wa fẹ́ dá Adam ó wá sọ fún àwọn ẹ̀lẹ́kà ní pé ó bá má dà ó bá má ṣe bẹ́ẹ̀ fún báyìí ló bá ṣe Ọlọ́run ní ìní àlẹ́ mọ́lá òun mọ tí yẹ ni ìtẹ́ mọ̀ òun mọ̀ ẹ̀kì inú tọ́lọ́run sọ fún òun mọ̀ ìjọ yẹn nínú kẹta àwọn ẹ̀lẹ́kà ń sọ ní pé based on emotion based on sentiment, based on their religion, choice of religion, tí ó yàtọ̀ síra wọn tí ó differ, wọ́n mú bára wọn jà ọ́. They won't even sit together. But Ọlọ́run ní ìní àlẹ́ mo mọ nǹkan tẹ́ ẹ mọ̀. Inú tọ́lọ́run mọ̀ tí mọ̀lẹ́kẹ́ ò mọ̀ ń jẹ ọ̀kan ilé Christians sitting together with Muslims in the month of Ramadan. Ó mi pé ẹni tó create wa peace ló fẹ́. One of the only prophet Muhammad sallallahu alaihi wasallam ó fún wa ní àwọn orúkọ Ọlọ́run kan ó ní beautiful names of the Almighty Allah ó ní 99 tí a bá ní privilege ó yẹ kẹ́ kó bí abúkú wa ní kẹ́kọ̀ọ́ tí a bá yẹ bá ní privilege ó yẹ kẹ́ fáwọn guest àwọn host kan dà fáwọn guest have 99 names of the Almighty Allah there is 99 names here 99 names of the Almighty Allah. Àwọn orúkọ yẹn especially àwọn tó jẹ́ brothers wa tí mo ṣe Muslim. Let's give it to them. That is 99 names of the Almighty Allah yẹn. Àwọn orúkọ yẹn ó wà pọ̀ ní the beautiful names. Ẹ̀sì nínú orúkọ yìí, bàtà àwọn kékeré, bàtà wọn secondary school gẹ́gẹ́. Bàtà wọn àti ẹni tí mo pè ní tíṣà mi yẹn. Bí ó tó wọn bá lè lọ kíláàsì mi, èmi náà ní kí lọ kọ́ àwọn junior classes yẹn. Bàtà wọn á pa àwọn tó wà ní class 3 wọn class 5 nígbà yẹn. Wọ́n á fún wọn ní names of Allah wọ́n á ní beautiful names of Allah wọ́n á sọ àwọn specialities àwọn orúkọ yẹn orúkọ kan wọ́n á fi ṣe pé wọ́n á ní examples wọ́n ní Al-Mu'izzu the uplifter the promoter ẹni tó máa ń uplift yóò gbìyànjú sókè ọ̀kan wà di lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ gẹ́gẹ́ wá kọ Al-Muzillu the abisa ọba tó máa ń rẹ̀ yẹn lẹ̀ wọ́n á pè ọba tó ń rẹ̀ yẹn lẹ̀ is this one beautiful? Nínú orúkọ Ọlọ́run yẹn the life giver Al-Muhyi ẹgẹ́tẹ̀ èyí tó tẹ̀lé gẹ́ Al-Mumit the one that kills is that also beautiful? Wọ́n á pè àwọn orúkọ yìí tí ò máa kakura wọn ọ̀hún ìgbà tí àgbà tí yẹn ń dàgbà díẹ̀ wọ́n á rí pé òkè ó lè lo the abisa fún yàn tí ó dẹ̀ jẹ́ beautiful name if Allah displays your enemy for you that name is beautiful. If he relegated your enemy for you, and that means that name is beautiful for you. Perspective ni, I mean relativity ni, in relative ọ̀nà tọ́lọ̀ bá gbà lónìí. Senior, ẹ dákun ẹ mọ tẹ̀lé mi o. Àwọn mọ̀lẹ́kà yẹn wá ní àwọn òfẹ́ kọ́ lọ́run dá wa sórí yìí. Ọlọ́wà ní inni a'lamu ma la ta'lamun. Mo mọ tẹ́ mọ̀. Àwa adórí ilẹ̀. Bàtà adórí ilẹ̀ yẹn exactly. Nta mọ̀lẹ́kà predict gẹ̀gẹ̀ níṣẹ́. Abila àti Kabila, the two children of Adam, two sons of Adam, àwọn ọmọ méjì, ó ní wọn tó pọ̀ kan. But nínú àwọn ọmọ méjì, ọ̀kan ló kọ́ pàkún. Based on envy àti jealous. Ó jealous ẹ̀ pé àwọn ló bí àwọn tó fáyìn fẹ́, ó dẹ̀ pa. Nta mọ̀lẹ́kà predict ó ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀.
does that mean that they have better cognizance of the future than the Almighty God? Allahu Akbar. No. No. Tẹ́ bá wo ayé àwọn ẹ̀ṣẹ̀ kan wà tá a máa ń commit tẹ̀sẹ̀ yẹn bá ti fọ̀ tó bá ti fọ̀ gan ẹ̀mọ̀ kẹta ni ẹ máa ń dìbò ẹni ẹ ti di wish àbí wizard ẹ̀tọ́ nílẹ̀ Yorùbá ta ti wá Yorùbá ní gbogbo àtàwọn àjẹ́ tábàjẹ́ Yorùbá gẹ̀ dúdú gbogbo wa tó bá ní wish tó bá ní wizard níta máa ń rò based on irú níta máa ń wò ní fíìmù níta pé nìyẹn wọ́n yẹn fi wọ́n bẹ̀rẹ̀ wọ́n ṣùgbọ́n àlejò bí àjẹsẹ̀ fífọ́ ẹ̀ that's not like that. If you go to some universities abroad, you will not pass university. One more degree lórí wizardry, witchcraft. Nigeria sábà ṣe ń bì àwọn òbí náà protest pé ẹgbẹ́ fáwọn ọmọ aláìjẹ. Mọ̀kẹ́tọ́ dẹ̀ sọ ń bẹ̀ ni pé that witchcraft or wizardry ó dàbí èèyàn bí kí èèyàn lọ lè ra kọ̀mpútà. Tẹ́ bá ra kọ̀mpútà yìí ò lè wúlò kan tí tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní install àwọn software kan síbẹ̀. Ẹgbẹ́tẹ̀ ẹ install àwọn software kan síbẹ̀ ẹ tún install ilé tó bá yá ó ti wà loaded. Wọ́n nù máa gbọ́dọ̀ mi ṣe wù ẹ́ exactly bàjẹ́ ṣe rí ni o. Tẹ́ bá rí yàn so that person is full of envy. Ó máa ń jealous. Ó máa ń jẹ́ yẹn lẹ́sẹ̀. Ó máa ń tàn yẹn. Ó máa ń ṣòfófó. Ẹni soft copy àjẹ́ ń wọlé sí lára jẹ́ nìyẹn o. Reality ni díẹ̀ kò fẹ́ kí lágbájá da kò fẹ́ kó lo òkè òun ló jẹ ẹsẹ̀ òun ló bá tiẹ̀ jẹ́ ó ráyè láti hẹ́pẹ̀ kò hẹ́pẹ̀ ó lọ ṣùgbọ́n fún ẹ̀ láti rí ẹ̀fí tú all those stuff tó bá ti ní ìdílé bá ti ní ìwà ìsítọ́ sáré ayé díẹ̀ ó ti dójú ẹ̀ ló fi jẹ́ pé nílẹ̀ Yorùbá àwọn àgbàlagbà tọ́mọ bá ti kéré pẹ́ pé wọ́n fún ní nǹkan sìn àwọn náà tó wá tọ̀ pé fún mi tí ò bá ti fún wọn wọ́n bẹ̀rẹ̀ sí ní ìlú pé ó fẹ́ ya wọn wọ́n máa test ẹ̀ pé wọ́n ti kò rí bẹ́ẹ̀ mọ́ sí ní ẹ̀ mọ̀kẹ́ tí ń tọ́mọ fún wa sí ní technology television ní bá a tọ́nu ẹ̀ gbọ́dọ̀ rẹ̀ mi peace Ànábì wa ní inú orúkọ yẹn inú orúkọ lọ́wọ́ yẹn ọ̀kan wá jẹ́ assalam that is peace the peaceful one orúkọ lọ́wọ́ yẹn assalam tó máa fẹ́ sọ̀rọ̀ lórúkọ based on that wọ́n wá jẹ́ Abdulsalam Abdulsalam Assalam tó jẹ́ peace yẹn tẹ́ bá wò nínú ẹ̀ náà ni wọ́n ti deduce orúkọ Islam mean assalam náà wọ́n fi pè ní the peaceful religion the religion of peace àwọn tá a bá ń ṣe Islam àwọn akọ̀wé ni Muslimun the people of peace okay tó bá jẹ́ bẹ́ẹ̀ ni the greetings that greet ara wa tá a bá pàdé ara assalamu alaikum peace unto you the other name for paradise nínú Islam ni the abode of peace Darussalam lórúkọ yìí ni wọ́n sọ bíi Darussalam the door of peace the kankanel a door is the entrance to a room to a house Assalam yẹn tábà wò báyìí pé why tó jẹ́ pé in the whole world today we have to be very very sincere with ourselves ibi tí wàhálà pọ̀ sí tu tẹ́sẹ̀ pọ̀ sí tu ibi tí mùsùlùmí pọ̀ sí the Middle East ní about 4 or 5 years ago alubis ẹnìkan wá ṣe lecture fún wa ẹni Italian ni ó ti di mùsùlùmí ó ti mọ Quran lórí ó ti ní èlò ó ti mọ Ọlọ́run mọ yàgís tó ha he is a professor of Islamic knowledge ní South African University University of Cape Town ó wá òyìnbó ni ó ṣe àjọṣe lecture yẹn ní ìpàdé mẹ́rin ẹ ti rí ó wá kí mi lé àwájọ hòtẹ́ẹ̀lì tó wá fẹ́ sùn wọ́n á sìn lọ́bẹ̀ ó wá rí ṣọ́ọ̀ṣì kan ó tún ní mọ́ṣáláṣí lẹ́gbẹ̀ẹ́ ó ní sheik ó ní yes ó ní ṣọ́ọ̀ṣì lẹ́yìn ó ní mọ́ṣáláṣí lẹ́yìn ó ní wọ́n jẹ́ kíjà mo ní ọ̀hún kíjà o mo ní wọ́n mọ́ kíra wọn kan ọ̀pọ̀lọpọ̀ wọn mọ́ra wọn láàbúrò ẹlòmí àbúrò ẹ̀ Christian ẹ̀gbọ́n Muslim ó ní wàá ó ní this is Islam ẹni yẹn ó súnmọ́ north dáadáa ìbá ìyàwó ẹ̀ ọmọ Haúsá ni ìyàwó ẹ̀ ó ní this is not possible in some part of this country ó ní kò possible ó ní wà lọ́wọ́ ṣe ó bí pé tàbá wá rí wàhálà bí kan bí a mùsùlùmí ló wà níbẹ̀ ni
bóyá Christian ló wà ń bẹ ni bóyá Jews ló wà ń bẹ ni wàhálà yẹn àwọn èèyàn yẹn ní gẹ́gẹ́ kì í ṣe ẹ̀sìn tó ń sìn kì í ṣe ẹ̀sìn tó ń sìn Atajala Muhammad he made a declaration in Bekako only that person is not a Muslim he is not a Muslim only one time only ẹni tó jẹ́ pé the neighbor ẹ̀ àbí ẹni tí ń bá ṣiṣẹ́ tí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ àbáwọn family rẹ̀ they are no ní confidence lórí ọ̀rọ̀ tó bá sọ wọn ò dẹ̀ ní confidence lórí iṣẹ́ owó ẹ̀ ǹjẹ́ náà bí sọ ni pé fún mi ló fẹ́ sọ̀rọ̀ ọjọ́ ìwọ̀n abẹ́ fún ọmọ ojú lórí tí ìbá sí ló lè fẹ́ nípa tèmi jẹ́ o ọlọ́run ló mọ iye petition tó ti kọ ó mọ petition kọ o Ànábì ní such person is not a Muslim sallallahu alaihi wasallam ó tún sọ la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi only you can't call that person a believer until he wants for his brother what he wants for himself. Only ahuka Muslim awla. Only kò bá jẹ́ Muslim ní ọmọ ẹgbẹ́ university. One of them. Ẹni yẹn tún wá jẹ́ nephew ẹ̀. Ẹni yẹn tún jẹ́ yín lo ẹ̀. Ẹni yẹn tún wá ní nínú àwọn successor ẹ̀. His name is Adi. Ẹ̀ka Ali popular. Ẹni tó bá ní Muslim lọ́rẹ̀ẹ́ tó mọ̀ jẹ́ Christian gan kakó jẹ́ Christian gan yóò ti gbọ́ àdé tí yóò bá ti gbọ́ Muhammad Ali legend ó ti publicize orúkọ yẹn already. Ali was the head of the Islamic world then ruling 21 provinces in the Arabian Peninsula. The all in all of the Muslim peninsula of the Islamic peninsula. Ó wá dé ọ̀kan ó wá kọjá lọ ó ṣe ń kọjá lọ ó wá rí akoto tó máa ń dé tó bá ń lójú ogun helmet náà dẹ̀ ìwà jẹ́ jù ó kàn àkóso ní pé Mr. Man this is my helmet ó ní no it's not for you sir it's mine lẹ́yìn náà àdìbà mú lọ sọ́dọ̀ adájọ́ yẹn ẹ̀dàkùn ẹ bá mi highlight bẹ́ẹ̀ adájọ́ yẹn was a Muslim judge in a Muslim country ẹgẹ́tẹ̀ ẹni tó jẹ́ complainer was the head of the Muslim ẹ̀dàkùn tí ẹ bá mi lọ́dọ̀ àwọn yẹn the head of the Muslim ó mú lọ sí of the Muslim judge and the person is a Jew ó wá pè lọ president are you the owner lọ́dún pàṣẹ ẹni pé ó address Ali as your excellency ó address that Jew ó pè lórúkọ ẹ̀ sẹ́ni àlè pé no you are not going to be a just judge if you are going to be the judge of this case you address me by my name not by my position. Look at that. Wọ́n á pè láàyè wọ́n á rojọ́ ẹ̀yà èmi mú ní adájọ́ bá ní sẹ́ni àlè ó ní Ali ó ní yes is there a proof is there a receipt for that you have a proof ó ní nǹkan tó lè ní proof àwọn mùsùlùmí ni ẹ̀ẹ́dẹ̀ sọ pé wọ́n gbìjà wọn wà lẹ́yìn òun ní any written proof ó ní ó dàbí pé á gbé fún ẹni tí yóò wà lówó rẹ̀ nù sẹ́ni àlè ní no problem ó wá já sẹ́ni àlè ní ẹ̀bì jù yẹn wá ń lọ pẹ̀lú helmet yẹn ó kàn padà wá bá sẹ́ni àlè ó ní why tẹ́ succumb why did you succumb you are the head you are the head of state excellency what kí ló ní tẹ̀ ṣe báyìí nígbà tí wọ́n sọ wọn ní proof there is no other way kó wọ́n bí lọ́nu ènìyàn bá ní pé ẹ̀yin lẹ ní tòótọ́ o only one day you are riding your camel helmet yẹn jábọ́ ẹ̀rí múdẹ̀mú wọ́n á ní kí sẹ́ni àlè gba helmet yẹn padà sẹ́ni àlè gba it's now a gift mo ti fún ẹ ìyẹn ló sọ jù yẹn di Muslim nǹkan àwọn mọ̀lẹ́kà sọ Allah with that instance ó kún fún ọ̀rọ̀ ó mi pé training àti environment tó kálukú bá wà àti irú èèyàn tó jẹ́ àti irú àwọn software irú àwọn ìwà burúkú tó wà installed sára ẹ̀ ní máa ń determine not the religion is àṣekúnra ẹ̀ gẹ́gẹ́ not the religion títí tàbí fi kú sallallahu alaihi wasallam títí tó fi kú àwọn tí ó yẹ ṣe mùsùlùmí Christians Jews even the idol worshippers they still call him Al-Amin the trustworthy ọdún ẹ̀ lọ́mọ tọ́jú nǹkan sí
ọdún yẹn náà máa tọ́jú nǹkan sí because ọmọ pé náà máa tọ́jú sí lọ́wọ́ ọwọ́ ẹ̀ bá lẹ̀. ìgbà tó fẹ́ kú tí àwọn fẹ́ kú gan ó ní láti kọ sẹ́yìn náà ó sẹ́yìn náà rí pé ali lágbájá lélẹ̀ return it immediately kẹ́tó sinmi látò return it. One day he was sitting ní mosque he was sitting ó jókòó níwájú mọ́sálásí báyìí wọ́n wá ń gbé òkú ẹnìkan lọ wọ́n ti ń gbókùn yẹn lọ́kàn dìde ó dìde ó fún òkú ẹni ọmọ náà ó kọ́ méjì sẹ́yìn báyìí kó wájú báyìí tó ń gbókùn yẹn lọ gbogbo àwọn tó jẹ́ companions ẹ̀ gbogbo náà dìde pàtó kàti dìde ẹ̀ tí ọba yẹn bá dìde sí gbogbo àwọn dìde as the first citizen gbogbo àwọn dìde ẹjọ́ ayé gan o fi fẹ́ sọ láti gan o mo ń gbé sí pé kí n má sọ ẹjọ́ ayé ní o. Màná tó wọ́n gé oúnjẹ àlè this is not the oral for that. Àbí síké òní kálọ̀ ké ó kọ́ náà ó kọ́. ìbátan bá a sọ iná sí. Nǹkan tí Kùránì sọ ni pé gbogbo ẹ̀ tó ń bá náà níṣẹ́ kò di àwọn community ẹ̀ mú fi ránṣẹ́. Àmì Yorùbá man let me see ẹ̀yẹ máa sọ yìí then the official language in Nigeria is English ẹ̀kọ́ mọ̀ ọ́n mix ẹ̀ mọ̀ ọ́n díẹ̀ díẹ̀. Àlejò àti gbogbo wọn náà dìde gbogbo wọn dìde wọn káwọ́ sẹ́yìn kẹ́lẹ́ bá yẹ káwọ́ sẹ́yìn yẹn àwọn kan náà àwọn companion kí ni yóò kó lọ́kùnrin ọgbọ́n òbẹ tó dìde fún sa tó dìde wílé àtàwọn agbókùn yẹn lọ́wọ́ lọ́wọ́ pé yàrá sùn lọ́la mẹ́tẹ̀ ìgbé padà sí ìta ni wọ́n ní òkú jù ní because according to the Quranic messages ẹgbẹ́tẹ̀ ó ní láti sọ pé ẹ bá máa rí àwọn tó fẹ́ràn mùsùlùmí jù ó ní the Christians ó ní ẹ bá máa rí àwọn tó hate mùsùlùmí jù ó ní the Jews. Likewise, if you are deep in the Bible, the enemies of Christianity is Jew. They are the enemy of the world. Ẹ mọ̀ kọ́tọ́ jẹ́bẹ̀ tí tóbi jẹ́bẹ̀ wọ́n rí ra àwọn káwọn dàgbà wà lókè lọ and that is a sin. He created everybody equal. Ibẹ̀ yẹn kọ́ ẹ má jẹ́ ká kí lọ bí wíyẹn. Lóbi jẹ́ pé àwọn tó kọ́kọ́ ṣẹ̀ èèyàn méjì ló kọ́ ṣẹ̀ Adam àti Satan. Adam má jèso ó jèso àìgbọ́dọ̀ náà bọ̀lẹ̀. Satan foríbalẹ̀ kò foríbalẹ̀ àìgbọ́dọ̀ náà ó wá foríjì kan kò foríjì kan because Adam sin here out of ignorance ó dẹ̀ repent ó wà sober ó wà humbled but Satan ní pé why should I now bow down for the person you created from dust and you created me from fire. Fire is superior. You are showing that you are better. You are condemned. So the condemnation alone can tell you pé òní fún ẹ l'opportunity láti repent. That is ìyà gẹ́gẹ́ nìyẹn o. Ìyà iná yẹn temporary yẹn secondary rather. Ìyà ìkẹ́ni ní àyè pé òní tí o padà sọ́dọ̀ you will not be accommodated in his presence. You won't. Tí ẹ bá fi lè pride àmọ́ àyàn ni pride. And see somebody that is pride. Ìparun dé tán. Ọlọ́mọ pa àrùn. Àlẹ́bí wọn sọ wá ní pé òkújú ni àlẹ́bí pé mo mọ̀ àìní wọn dàbí mo mọ̀ jù yín lọ. Wọ́n ní kí ló dé wá dìde fún àlẹ́bí ní òun kọ́ ló dìde fún. Ọba tó pa tí ó padà pa èmi náà mo dìde fún. That means there should be peace. Even in death. There should be peace even in death. But àwọn ọmọ yẹn rẹ gan software tí wọ́n tí lọ wà installed sára wa káà àkọ́yà káàkiri based on the secondary causes tó wà nínú ayé based on the environment. Ẹ rí i pé àwọn táwọn Nàìjíríà sí àwọn ẹ̀sẹ̀ káà táwọn Nàìjíríà máa ń ṣe ẹ bá lọ lè lárúbá wọn ò tiẹ̀ níbi iṣẹ́. Mo sọ fún yẹn àwẹ̀ tá a bá gbà lẹ́kọ̀ọ́ ara mọ́tò lè gba kókò lè gba aládàájú wa kò sọ fún kílómẹ́tì kó lè gbẹ́rì. Ẹgbà pé mọ́kà mẹ́fẹ̀ kábà mẹ́fẹ̀ àbí sára níbi mẹ́fẹ̀ kò lè pẹ́ lára tó wà because he is not tested. Kò rẹ tó wọ mẹ́kúrò mi ni kò rí gbogbo nǹkan tó rí tó ní ìwé fún kíọ̀. Ní ẹ̀la wọ́n yóò fi da ẹ̀wà tested sáwọn ló ti wá ẹ̀wà tested and gbogbo ẹ̀sìn is based acceptability ẹ̀ based on testing. Nǹkan tó fi ká kírun jẹ̀mọ́ wọ́n fẹ́ kírun jẹ̀mọ́ nìyẹn lórí dáadáa pọ̀ tí ẹ bá dá lókì wọ́n fún 1 point tó bá kírun jẹ̀mọ́ 27 points. Nǹkan tó fi sọ bẹ́ẹ̀ ni pé there is probability pé ẹni tí wàá dúró sẹ́gbẹ̀ẹ́ bóyá ẹni tẹ́jọ́ ń jà ní ó kè gbọdọ̀ kú lẹ́mẹ̀. Ó gbọdọ̀ condone it at the end of the day ẹ̀ tó wá bọ̀rọ̀ ayé sàrà àlejò ọlọ́run gbà ọlọ́run fún yín.
ẹ̀rí tó gbogbo ẹ̀sìn tá à ń ṣe based on testing ẹ̀wọ̀n Ramadan ní Nàìjíríà yàtọ̀ sáwọn olùdó lọ́hùn fi àgbákòkùn wọ́n gba 21 hours in a day 22 hours Nàìjíríà àgbà ju 12 hours that's half a day. Ṣé wọ́n gba ẹ̀ Ọlọ́run ṣe jẹ́ ká gbàwẹ̀ yẹn from dusk to dawn ó ṣe ní from dawn to dusk tó ẹ báyìí láti gbàwẹ̀ yẹn ẹ̀rí pé we will not be tested ní rí wòkúwò ká mọ́ dúró bẹ́ẹ̀ ní rẹ̀ tó bu wa ká mọ́ bu padà ní rẹ̀ tó ṣe wá ká dárí jìn gbogbo ẹ̀sìn Ọlọ́run fẹ́ fi test wa ni. Every form of worship is a test for how human you are. Ǹjẹ́ yẹn kìtì yẹn that is the reality of worship. Ẹ wo zakat tí wọ́n fẹ́ yan zakat gẹ́gẹ́ wọ́n ṣe ní ká yan zakat gẹ́gẹ́ ìwọ tó olówó yẹn kó o gbọ́dọ̀ olóyè fẹ́ tó fẹ́ fún gẹ́gẹ́ by yourself. Ó wọ ẹnìkan ni there should be some people tó yẹ kó ṣiṣẹ́ yẹn but ní Nàìjíríà most àwọn tó mọ̀ ṣiṣẹ́ làwọn àfa but ó wà a standard gbé àlàáfíà ni that's why tó fi dá wa ó fi wá ṣe test fúnra because individuality wa yàtọ̀ síra wọn irú ìwà tó ń kálukú ní ó yàtọ̀ síra wọn and that is bàbá ṣe lè tolerate ara wa sí bẹ́ẹ̀ la ṣe dín ìlú lọ́wọ́ sí the more tolerance you have the more a good servant of the heart bí ẹ bá ṣe lè gba ara yẹn láyè sí at the end of the day ẹ rí i pé gbogbo tó ń jà lórí kò wọ́ọ̀dẹ̀ lẹ́mi nítorí pé the Middle East mo fi ṣe case study gbogbo ìdá tó wà Middle East it's not about religion it's about resources. ó lè ní wọ́n ní software tó wà lára wọn ó lè wà ní àjẹ wọn ti full lóbi jẹ́ pé wọ́n ranjú mọ́ ẹni kẹ́lẹ̀ mọ́bí tó dé these people tó ń jà Middle East tó ń jà ní gbogbo Middle East yẹn mo ń wo a short video of about 22 seconds or 20 seconds ẹgbẹ́ ọ̀kan náà prince ní dárúkọ lórí ẹ̀ tó jẹ́ nílẹ̀ lábáwá ọ̀kan náà prince ó ní àwọn àgùntàn ó dẹ̀ fi 24 karat gold sí wọn lọ́rùn that's madness ṣe bá jẹ́ ìwé yẹn ajẹ́ni àwọn ni wọ́n da ayé rú greediness àti the love of wealth without kí o make sense òun ní cause wàhálà kí iṣẹ́ sìn ẹ̀kiri ọ̀kan náà àwọn scholars ní Middle East ó sọ pé tó bá dijọ́ Christmas ó ní tí mùsùlùmí sọ pé happy Merry Christmas sí Christian ó ní mùsùlùmí yẹn bólótí kó ní Islam. I replied him that is a pity that you are born there so pé 40 house to your right 40 house to your left in the front and the back gbogbo Muslims you know if you are living in the midst of people that are not your religion with the same religion with you option and I be there pé your neighbor is 40 house to the right 40 house to the left 40 house to the front and 40 house at the back ó ní gbogbo ó lẹ gbọ́dọ̀ mọ́ra yín kẹ́ morúkọ ara yín gẹ̀dẹ̀ gbọ́dọ̀ bá ara yín ṣe no matter your religion. There are references from the Quran pé tí àwọn people of the books that is the Jews and the Christians if they have a feast tó bá fún yín lóúnjẹ you should eat it ẹ tí wọ́n ní tó bá fún yín lóúnjẹ kí n jẹ́ tí òun ní ìyẹn wá sọ fún Merry Christmas am I crazy? Ọlọ́run mọ́sálẹ̀ ṣàánú wa there is no room for kí á fagùn lára púpọ̀ but I think with this few talk ó jẹ́ ká fi mọ̀ pé nǹkan tí mo sọ ni pé ẹ̀sìn kan ní dájà lẹ̀ àwọn èèyàn láàdá gẹ́gẹ́ fúnra wa based on some software wizardry àti witchcraft táwọn tó bá install sí wa lára subhanahu wa ta'ala